Madam. Auntie, don't let my Wale, I'm adjust here. Any sister, any You stop it. Arabe, àtẹlẹmú yín àtolórí ẹ fi ara yín balẹ̀. Lóòótọ́ ni kò sẹ́ni tí irú nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí tí ò ní faraya. Àmọ́ gbogbo ẹjọ́ ló bá ṣe ń dá wọn lábẹ́ òfin. Arábìnrin. Sá. Ẹ ti mutí. Ẹnu tí kìí tí wọ́n sọ nílẹ̀ Yorùbá. Àfàìmọ́tí para ni òní ti ní tìkùtì o. Ó ti tẹ́ ẹ mú para ló tì yín débi tẹ́bi tẹ́ fi kọlu arákùnrin. Ẹlẹ́ẹ̀kejì. Ọkọ̀ yín ní ìjánu tẹ́lẹ̀ láti dúró tí ọmọlanke òní. Ó ní license tí ọmọlanke òní. Torí náà ẹ gbé mọ́tò yín kẹ́ lọ túnṣe. Wàhálà ẹ̀ fóònù gan. What do you just say? Bẹ́ẹ̀ ni ẹ̀ nọ́mà. Tí o bá kí ṣe tó ọ́fíìsà kọ́ ọ́fíìsà my foot. Tí o bá kí ṣe ọ́fíìsà tẹ jẹ́ ni àti uniform yìnyín bá gbá ìtì. Shut up! Torí ẹ̀ lówó yìí ẹ rí pé ọmọdé ń tẹ ọmọlanke. Ẹ bẹ̀rẹ̀ sí jábọ̀ lábọ̀ mi báyìí. Ọ̀jẹ̀ ẹjọ́ tó ẹjẹ́ gidi lẹ̀ ń dá lójú ara yín yẹn o. Alákùnrin gbé ṣọ́ọ̀kẹ́ máa lọ. Wàhálà ìwọ̀n ọ̀bí ẹ̀dá. Wọ́n ti wà mọ́tò tó kọ́ ẹ̀ kí n dìtẹ́ lẹ́ni. Kí ló kọ́ ọ̀pọ̀lọ̀ sísè mọ̀ òmùjọ́ àfẹ́ sí mi ni? Kí ló kọ́ ẹ̀? Òun ọtí tó wà mọ́tò. Irọ́. Jẹ́ ṣọ́ọ̀kẹ́. Wàhálà ìwọ̀n ọ̀bí ẹ̀dá. Mẹ́tẹ̀lẹ̀ tó bá kúrò ń bẹ̀ yẹn.